ti dìde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n àti ní yanturu. Ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kwara àti Kogi kí gbogbo wa kí a gba ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ wa. Ẹ̀kọ́ tẹ́ ìdílé yìí àwọn ọmọ Yorùbá lókè òkun ló lọ tẹ́ tó tẹ́ jáde o kẹ́tẹ́rì báyìí tẹ́rì ọmọ Yorùbá tó wà lókè òkun òkè ṣé màá dúpẹ́ mà àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun ló tẹ́ tó ń tẹ́ pé àwọn ń bọ̀ nílé torí pé orílẹ̀-èdè Yorùbá ti dúró obìnrin á ti dúró a ò jìyà mọ́ ilé ìtajà tó fẹ́ à ń lọ sí gómìnà tàbí lọ pàdé àwọn Ìjọba Adele wa ó ti tó fẹ́ ilé ìtajà tó fẹ́ gbogbo ẹgbẹ́ owó tó ti ń dá láti lọ́dún kẹrin táwọn ọmọ Yorùbá tó wà ní ọ̀hún gbogbo bẹ̀ sí ń dáwó wọ́n lọ ń ṣerú ògo wọn lọ́hùn nínú àwọn wọ́n ní wọ́n padà bọ̀ ńlé wọ́n fẹ́ ilé ìgangan làbọ̀ sí mi oko ilé ìgangan olóhùn wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn àwọn náà ti rí ìmọ̀lẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn gbogbo àlùmọ́ ilẹ̀ tara ní ti báyìí ọlọ́bí ń tọ́jú àwọn tó wà lókè ọya kí ló dé gbogbo ilé ojúlówó ọmọ Ísírẹ́lì ní Yorùbá jẹ́ náà ojúlé ọmọ Ísírẹ́lì Ádámù tó kọ́ dá ọmọ Yorùbá ni kí ló ń jẹ́ kí wọ́n bá ń jìyà kí wọ́n fẹ́ máa jìyà fún àjìyà mọ́ o ilé ìtajà yìí tó gẹ́ o àjàmọ́ tó tó gẹ́ o. Àwọn ọmọ ológo adúláwọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ ṣé màá. Torí ìdí èyí jíjẹ mímu torí tìlù ń bẹ ní rẹpẹtẹ fún wa níbẹ̀. Ẹ jẹ́ kí a jáde kí a túyáyá láti gba ẹ̀tọ́ wa. Ilẹ̀ Yorùbá gbé wá o kò ní gbé ọ̀dàlẹ̀. Òmìnira Yorùbá ní kíákíá ni. Yorùbá nations now. Ẹ lọ fún wọn. Lọ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀. Iṣẹ́ wa fún tẹ̀wá fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ́de ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation, new nation. Rábíà ọmọ ọlọ́ta àmọ́jọ́ ọmọ lálọ́ mi. Rábíà tù mí. Sísítà ọmọdé. Ọ̀rẹ́ náírà tó kù. Ọmọdé. Kọjá sọ́mọ náà tí ó dá ṣẹ̀ Rábíà tù mí. Àlùjọ bíi mẹ́rin fúnra.